láti àjọ mopke fún àwọn àgbà wa. ẹ̀tọ́ wa ni gẹ́gẹ́ bí òbí láti kọ́ àwọn ọmọ wa bí wọ́n ti ń bọ̀wọ̀ fún àgbàlagbà. èyí bẹ̀rẹ̀ láti ìgbà tó wà ní kékeré o. ìbáṣepọ̀ tó fi ìdí múlẹ̀ ó wà láàárín ìbọ̀wọ̀ fún àgbàlagbà wa àti ìlera wọn. ọ̀pọ̀lọpọ̀ ìdáwà àti ọkàn, ìbànújẹ́, ẹ̀dùn ọkàn tí ó ń da àwọn àgbà wa láàmú tí ó sì ń ṣokùnfà àìsàn ó bẹ̀rẹ̀ láti bí a ṣe ń kọ́ àwọn ògo wẹrẹ wa láti bọ̀wọ̀ fún wa, láti pè wá, láti máa rí wa. wọ́n tó ń gbọ́ mi tó wò pé bàbá rẹ̀ láàárín ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, oṣù kan, oṣù méjì ẹ wá dé pẹ́pẹ́ sí ẹlẹ́fẹ́ ṣe ọdún ọjọ́ ìbí fún wọn. irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí. bàbá kan pè mí ló ní pé àpò ògùn mi ọmọ mi pè mí pé òun fẹ́ ṣe ọjọ́ ìbí fún mi 50 ọdún. mo ní bàbá ìyẹn dà á máa wá. bàbá ní pé mi ò fẹ́ rí kankan nù wọn o, tí bàbá lè béèrè mi láàárín oṣù 3 kẹ́ ẹ béèrè kẹ́ ẹ wá wà láfíà mi. ọdún talẹ̀ wá ń ṣe ṣọ́dún ara yín ni àbọ̀dún tèmi. eléyìí ó wá fún ìrònú. bí wọ́n wà nílé ìwé tàbí wọ́n rìnrìn àjò tí wọ́n ń bọ̀ ẹ kọ́ wọn láti ra nǹkan dání. kò bá jẹ́ búrẹ́dì múrí 5, ẹ kọ́ wọn láti yọ nínú owó tẹ́ fún wọn láti máa fi tọ́jú yín. kò ń ṣe nítorí pé ẹ̀ ní owó ná, kò ń ṣe nítorí pé ẹ̀ ń wà, nítorí kó bá di àṣà, kó bá mọ́ wọn lára ni. nǹkan tí wọ́n bá ń ṣe láti kékeré á mọ́ wọn lára dàgbà. kọ́ ọmọ rẹ òun ìwé ńlá sọ.